mo ṣe ẹ̀làbọ́rú ẹ̀làbọyè ẹ̀làbọ ṣíṣe fún gbogbo babaláwo tó ń ti ìyá nípa pátápátá. Mo ṣe é pa òrìṣà fún gbogbo olórìṣà pátápátá. Mo kí wa káàárọ̀ káàsán káalẹ́ ní gbogbo àkókò tẹ́ bá ń gbọ́ mi lórí ìkànnì Ìṣẹ̀ṣe TV. Orúkọ tèmi ni Ifádùnmọ́lá Ọlátúbọ̀sún Ọ̀jẹ̀lábí. A fẹ́ gbára wa ní ìyànjú lórí n tá ń pè ní ìfaradà. Àmọ́ ṣáájú ohun gbogbo, Ifá ní àgbàrá ńlá ní yabì sí koroko, adé á fún ìbà tí ṣọmọ bíbí inú Olódùmarè. Gbogbo òṣòro ọ̀pẹ̀ wọ́n ní ká máa júbà ká tó ṣàwò. Òun la fi júbà Olódùmarè ọba Àkọ̀tún, ọba tí tẹ́ni ọlá lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàwòdì. A ṣèbà gbogbo àwọn àgbààgbà pátápátá, wọ́n jẹ́ kó yẹ wá. Àwa ń sọ fún wa pé ọ̀rọ̀ ìṣítí tòní lórí Ìṣẹ̀ṣe TV ló ní ìfaradà. Kí là ń pè ní ìfaradà? Ìfaradà ni kí èèyàn ó ní àmúmọ́ra pé gbogbo ìgbàkúùgbà tí ìbá àbáyàn bó ti wù kó dùn tó àní kó dùn nídàkejì tó, kí èèyàn ó ní àmúmọ́ra gbogbo ìgbàkúùgbà tí ìbá àbáyàn. Torí wípé kò sí ìgbà bó ṣe fẹ́ dùn tó tá à ní ìgbà tó máa korò belenja. Kò sí bójú ọ̀run ṣe fẹ́ funfun tó tá à ní rí tí ó dúdú ń bẹ̀. Òun là ń pè ní ìfaradà. Ìgbà ìfaradà nìyẹn. Àwọn àgbà sọ̀rọ̀ wọ́n ní pé kò sí bí sánmọ̀ ṣe fẹ́ funfun tó, dúdú bẹ́ẹ̀ díẹ̀ yóò wà ń bẹ̀. Dúdú tó wà ń bẹ̀ yìí, òun gangan ní àsìkò ìfaradà wa. Irú ìgbàkígbà tá a bá máa là kọjá. Ẹ má sì já gbàgbé, ìgbà ní lani, ìgbà ní gbani. Bí ìgbà bá ń gbani sọ́tún tó ń gbani sósì, ìgbà náà ni ó padà gbani sójú ọ̀nà tá a fẹ́ rìn nípasẹ̀ ìfaradà. Òun lọ fi ń lọ sínú odù mímọ́ wa kan, Ògbèsẹ́, tó ń jẹ́ ká mọ̀ yìí pé ojú tó ń pawó àpọ́n kúkọ́, òṣì tó ń táwó àtàlà ni. Ó ní bó pẹ́ bóyá wọ́n á fọ̀rọ̀ iṣẹ́ rírin. In tó dùn Ifá mímọ́ ń jẹ́ kó yé wa ni wípé kò sí ìpọ́njú náà tí ìbáàdé ayọ̀ ló ń bọ̀ lẹ́yìn ẹ̀. Ohun tó ń jẹ́ kó yé wa ni tá a bá tú dáadáa tá a yẹ̀ wò, á rí wípé ojú pọ́n Ọ̀rúnmìlà débi gẹ́. Nígbà tí bàbá dáfá ni bàbá jẹ́ ká rí, ní Ifá jẹ́ ká mọ̀ yìí pé ayọ̀ sì wà lẹ́yìn ìṣòro, lẹ́yìn ìdààmú. Ayọ̀ ló ń bọ̀. Mo wá rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká ní ìfaradà. Gbogbo ìgbà tá a bá máa lò lọ́wọ́lọ́wọ́ ìkókó tí kò le tó, lágbára Olódùmarè, lágbára àwọn orúnmọlẹ̀ wa, ayọ̀ ni ó padà gbẹ̀yìn. Bá a bá tẹ̀ wájú tá a bá tún wọnú odù Ifá mímọ́ kan, Ìrosùn Òtúá, tó ń jẹ́ kó yé wa pé Ifá ló ń dára bọ̀, Ọ̀rúnmìlà ló ń dára bọ̀, mo ló ń dára bọ̀. Ó ń dára bọ̀ tí kì í fi ń rúwé. Ifá ló ń dára bọ̀, Ọ̀rúnmìlà ló ń dára bọ̀, mo ló ń dára bọ̀. Ó ń dára bọ̀ tí gbàdó fi ń yọ̀rù kẹ̀rẹ̀ yẹtuyẹtu. Ifá ló ń dára bọ̀, Ọ̀rúnmìlà ló ń dára bọ̀, mo ló ń dára bọ̀. Ó ń dára bọ̀ tí iṣu fi ń ta. Bá a bá wò dáadáa, bí ò bá sígbà ìpọ́njú, bí ò bá sígbà ìfaradà, bí ò bá sígbà tá a ní sùúrù, àwọn nǹkan tá a mẹ́nubà yìí, tí Ifá mẹ́nubà yìí kò ní ta, kò ní rúwé, kò ní yọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ilé ayé ṣe rí. A ní láti ní ìfaradà. Ọkọ àtìyàwó wọ́n gbúdọ̀ máa ní àsìkò ìfaradà, wọ́n gbúdọ̀ máa faradà àwọn nǹkan kan láàrin ara wọn. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá sí ọmọọṣẹ́. Ká tó wá sọ wípé èèyàn gangan fún rẹ̀ nínú ilé ayé èèyàn. Àsìkò tí ìpọ́njú, tí ogun bá dé, tí àdójúkọ bá dé, a gbúdọ̀ ní ìfaradà. Èyí tó wá máa ń jẹ́ ká ṣàṣeyọrí ń di ìfaradà, tá a jẹ́ káyọ̀ ń tètè dé. Òun ni bá a bá ń rúbọ tá à ń ṣètùtù. Lágbára Olódùmarè, ìgbà bí kò ní gbá wa dànù. Ìgbà rẹ̀ ni ó padà gbá wa. Ọ̀rọ̀ ṣítí lórí ìkànnì Ìṣẹ̀ṣe TV fún tọ̀sẹ̀ kò ní jù báyìí lọ. Mo ṣe ẹ̀làbọrú ẹ̀làbọyè ẹ̀làbọ ṣíṣe.
Àṣẹ̀ṣe TV.